Númérì orí kọkàndínlógún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìlélógún. Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì pé èyí ni ìlànà òfin tí Olúwa pa láṣẹ wípé sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó mú ẹgbọrọ abo màlúù pupa kan tọ̀ ọ́ wá, aláìlábàwọ́n àti aláìlábùkù, àti lára èyí tí a kò tíì di àjàgà mọ́. Kí ẹ̀yin sì fi fún Eleasari àlùfáà, kí òun kí ó sì mú jáde lọ sẹ́yìn ibùdó, kí ẹnìkan kí ó sì pa á níwájú rẹ̀. Kí Eleasari àlùfáà kí ó fi ìka rẹ̀ mu nínú ẹ̀jẹ̀ rẹ̀, kí ó sì fi nínú ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n iwájú àgọ́ àjọ ní ìgbà méje. Kí ẹnìkan kí ó sì sun ẹgbọrọ abo màlúù náà lé ojú rẹ̀, awọ rẹ̀ àti ẹran rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ pẹ̀lú ìgbẹ́ rẹ̀ ni kí ó sun. Kí àlùfáà náà kí ó mú igi òpèpè àti hísópù àti òdòdó, kí ó sì jù sáàrin ẹgbọrọ abo màlúù tí a ń sun. Nígbà náà ni kí àlùfáà náà kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi. Lẹ́yìn náà kí ó sì wá sí ibùdó. Kí àlùfáà náà kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Kí ẹni tí ó sun kí ó sì fọ aṣọ rẹ̀ nínú omi, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Kí ọkùnrin kan tí ó mọ́ kí ó sì kó eérú ẹgbọrọ abo màlúù náà, kí ó sì kó o jọ sí ibì kan tí ó mọ́ lẹ́yìn ibùdó, kí a sì pa á mọ́ fún ìjọ àwọn ọmọ Ísírẹ́lì fún omi ìyàsápá kan ẹbọ ẹ̀ṣẹ̀ ni. Kí ẹni tí ó sì kó eérú ẹgbọrọ abo màlúù náà kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Yóò sì jẹ́ ìlànà títí láé fún àwọn ọmọ Ísírẹ́lì àti fún àlejò tí ń ṣe àtìpó nínú wọn. Ẹni tó bá fọwọ́ kan òkú ẹnìkan kí ó jẹ́ aláìmọ́ ní ijọ́ méje. Kí olúwa rẹ̀ kí ó fi wẹ ara rẹ̀ mọ́ ní ijọ́ kẹta, àti ní ijọ́ keje yóò di mímọ́. Ṣùgbọ́n bí kò bá wẹ ara rẹ̀ ní ijọ́ kẹta, ǹjẹ́ ní ijọ́ keje kì yóò di mímọ́. Ẹnikẹ́ni tí ó bá fọwọ́ kan òkú ẹnìkan tí ó kú tí kò sì wẹ ara rẹ̀ mọ́, ó ba àgọ́ Olúwa jẹ́. Ọkàn náà lé òkè kúrò nínú Ísírẹ́lì, nítorí tí a kò wọ́n omi ìyàsápá kan sí i lára. Aláìmọ́ ni ó jẹ́, àìmọ́ rẹ̀ ń bẹ lára rẹ̀ síbẹ̀. Èyí ni òfin náà nígbà tí ènìyàn kan bá kú nínú àgọ́ kan. Gbogbo ẹni tí ó wọ inú àgọ́ náà àti ohun gbogbo tí ń bẹ nínú àgọ́ náà yóò jẹ́ aláìmọ́ ní ijọ́ méje, àti ohun èlò gbogbo tí ó ṣí sílẹ̀ tí kò ní ìdérí lórí rẹ̀ aláìmọ́ ni. Ẹnikẹ́ni tí ó bá sì fọwọ́ kan ẹnìkan tí a fi idà pa ní gbangba ìgbẹ́, tàbí òkú kan tàbí egungun ẹnìkan tàbí isà òkú yóò jẹ́ aláìmọ́ ní ijọ́ méje. Àti fún ẹni àìmọ́ kan kí wọn kí ó mú nínú eérú sísun ẹbọ ẹ̀ṣẹ̀ nì, kí a sì bu omi tí ń ṣàn sí i nínú ohun èlò kan. Kí ẹnìkan tí ó mọ́ kí ó sì mú hísópù, kí ó sì tẹ̀ ẹ́ bọ inú omi náà, kí ó sì fi wọ́n àgọ́ náà àti ohun èlò gbogbo, àti sára àwọn ènìyàn tí ó wà níbẹ̀, àti sára ẹni tí ó fọwọ́ kan egungun kan tàbí ẹnìkan tí a pa tàbí ẹnìkan tí ó kú tàbí isà òkú. Kí ẹni tí ó mọ́ náà kí ó sì bù wọ́n aláìmọ́ náà ní ijọ́ kẹta àti ní ijọ́ keje àti ní ijọ́ keje, kí ó sì wẹ ara rẹ̀ mọ́, kí ó sì fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, yóò sì di mímọ́ ní àṣálẹ́. Ṣùgbọ́n ẹni tí ó bá jẹ́ aláìmọ́ tí kò bá wẹ ara rẹ̀ mọ́, ọkàn náà lé òkè kúrò nínú ìjọ, nítorí tí ó ba ibi mímọ́ Olúwa jẹ́, a kò sì ta omi ìyàsápá kan sí i lára. Aláìmọ́ ni òun. Yóò sì máa jẹ́ ìlànà láéláé fún wọn pé ẹni tí ó bá bu omi ìyàsápá kan wọ́n ẹni tí kí ó fọ aṣọ rẹ̀, àti ẹni tí ó sì fọwọ́ kan omi ìyàsápá kan náà yóò jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Àti ohunkóhun tí ẹni àìmọ́ náà bá sì fara kàn yóò jẹ́ aláìmọ́. Ọkàn tí ó bá sì fara kàn yóò jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́.